Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye. Justice ẹ̀tọ́ sún mo fẹ́ bèèrè lọ́rin po tó mọ̀ wọ́n lẹ́yìn pa kété ẹjọ́ kan ro ìka ọ̀rọ̀ lẹ́yìn pa tàbá mú glory jẹ́ ìpọ̀ ìka I don't have any question to ask you because you are a father. Bàbá lè jí lọ́jọ́ kọjọ́ èèyàn kan bèèrè lọ́wọ́ mi lórí Facebook ó ní ṣé mo lè gbàdúrà kí jòsí tẹ́ bàbá mi mo ní forever and ever bàbá mi ni torí ọ́nìkà ṣan kì í ṣe Oscars lórí à ẹ ti try bàbá ẹ try mo ní mọ̀ pé wàhálà yín lórí jọ́ kí kò ní já sí asán àṣírí ti tú ó ti tú àti náà kẹ́yìn sọkún lórí TikTok kẹ́yìn sọkún torí pé wọ́n máa dúrà àṣírí ti tú get báyìí I don't have any questions to ask you at this stage because I know that we are the point of the justice àwọn mọ̀ pé the justice will prevail I'm very sure of that ṣùgbọ́n àbàmì mo kí ni mọ́kànrin balẹ̀ ìtújú ni ká àbàmì ìwé ẹ̀yìn rẹ̀ o wọ́n lọ́mọ ogun bẹ́ẹ̀ lọ́mọ ogun bẹ́ẹ̀ ẹ̀yìn rẹ̀ o àìlé ẹ̀yìn rẹ̀ ọmọ ogun ó pọ̀ lẹ́yìn rẹ̀ ọlọ́run ilé ẹ̀yìn rẹ̀ àgàn ilé ẹ̀yìn rẹ̀ ìmọ̀kànrin balẹ̀ àbáyé sí wàhálà mo wí sí ọ̀yọ̀ pọmọ ọmọ Èkìtì ọ̀yọ̀ agbẹ́kẹ̀mú jẹ ọ̀tọ̀ bẹ́ẹ̀ àṣírí àtú àti pé Mohbad gan ìṣọmọ lásán ẹ̀yìn nìkan kan gan ní òrì bà mí Mohbad ìṣọmọ lásán àwọn nìkan pa ní ìkádìbò Mohbad ibẹ̀ yìí ni àṣẹ. Iṣẹ́ o igire ni àwọn tí yẹn kó ní àwọn ọmọ ṣe sàrà òkú ìṣeré. Thank you. Let's go to this year. Samiwa Pastor Laide Ekalesa Ekalema. Ẹkú ọjọ́ mẹ́ta. Ṣẹ̀rí tẹ́ bá ti ń rẹ́rìn, tẹ́ bá ti ń smile, inú wa máa ń Olúwa ṣe. Nígbà tí ẹ jáde síta láti wá dìbọn ẹni tó jáde níjẹ lánàá wọ́n ti sọmọ bàbá that's the language you use kò sọ wípé wọ́n yìn invite yín o ó ní wọ́n sọmọ bàbá you can imagine this guy is getting out of hand ẹjọ́ bàbá àwọn afúnnu nìyẹn mo ti sọ ṣáájú àwọn afúnnu ní àwọn tẹ́ ń sọ̀rọ̀ nípa yẹn. dúró pẹ̀lú Sanshitu ẹ má believe ní ọlọ́pàá kankan ẹ ṣáà dúró with corona inquest ibẹ̀ ní judgement wá wà tẹ́lí ẹ jẹ́ kó máa pa owó kí orí social media kó máa sọ pé ọlọ́pàá is working police is working torí àtẹnujẹ tí wọ́n ní àwọn ní circumstances sọnù ẹ jọ bàbá tẹ́lí Sanshitu our own Dr. Sanshitu is enough for us because we believe in him and justice we shall get. Gbogbo ọba máa sáré kiri kó máa sáré lọ àwọn nìkan lọ́lọ́pọ̀lọpọ̀ ń ṣiṣẹ́. The same wọ̀nyí náà ló bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Lọ́yìn bàbá don't talk àwọn àtọ̀ wọn náà ni. Àwọn tó ń ṣeré ìṣèlú náà ni lọ́n pariwo bàbá má sọ̀rọ̀ tó fẹ́ kó bọ́ yìí lọ́wọ́. Ẹ jọ̀ọ́ bàbá corona inquest. Ní kẹdúró tì àwọn tó bá dẹ̀fẹ̀ fọ́ sára wọn sí yín lọ́rùn ẹ jẹ́ ẹ sọ fún wọn pé tó bá tilẹ̀ bá Sanshitu yìí ṣiṣẹ́ kó dúró sínú ilé ẹ̀ kó máa ja justice ẹ̀. Kó sì sẹ́yìn. Bàbá ẹ fọkàn balẹ̀ Ọlọ́run á tún yín nínú lẹ́yìn ọkàn ṣe sọ lẹ́ẹ̀kan pé kẹwo wájú yín kẹwẹ̀ yín Ọlọ́run wà pẹ̀lú yín àwọn èèyàn náà dẹ̀ wà pẹ̀lú yín bàbá. God bless you, sir. We love you so much. You are the best father in the world. Thank you so much. Amen. Thank you so much, sir. I love it. Thank you very much. Yeah. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńlá. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńlá. Ó jókòó lórí ẹwà dé ẹwà dé òkú. Jésù
Jésù alágbára ńlá. Àjẹsè lọ́rùn tó ó fẹ́ ìtọ́jú ńlá. Ẹni bá ń pe Jésù Jésù tó tún wá ń ṣe yépayépa ó ti láàrún ọpọlọ. Esther, standing on the existing protocol, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú akitiyan, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Bẹ́ẹ̀rí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run each and every time tí bá ní opportunity àti rí yín báyìí inú mi máa ń dùn because nǹkan tó ṣe yín Ọlọ́run ò jẹ́ kó jù yín, nǹkan tó dẹ̀ jù yín Ọlọ́run ò jẹ́ kó ṣe yín, nítorí ẹ̀ náà ni mo tún máa fi kọ orin ẹ ṣé Ọlọ́run mi mo dúpẹ́. Ẹ ṣé Ọlọ́run mi mo dúpẹ́. Ohun tó ṣe mi ò jù mí. Ohun tó jù mí ò tẹ̀ ṣe mí. Ẹ ṣé Ọlọ́run mi mo dúpẹ́. Jẹ́rí tí ìlérí Olúwa bá pé 120 years lórílẹ̀ ayé, ó lè má yẹ bó ṣe yẹ èyí. Ó lè má yẹ bó ṣe yẹ èyí. So mo kàn fẹ́ kí ìgbàgbọ́ yín tẹ́ ti dìmú tẹ́ ti ń lò ẹ má fi sílẹ̀ ẹ dìmú. Yes, kò sẹ́ni tó lè ṣe Ọlọ́run má jẹ́ àríkú ọmọ but níbi tó dé dúró yẹn mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tẹ́ fi àdàgbà ètò yín rọ̀ sí, ibi tẹ́ fi ìgbàgbọ́ yín sí, Ọlọ́run ò jẹ́ kójú tì yín. Sherry, if not for God, you wouldn't have gone this far. Ọlọ́run ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ ló ń ròyìn lágbára. Ọlọ́run ló dúró tì yín tí ò jẹ́ kójú tì yín. For as many that are saying anything, ẹ kàn ignore wọn. Ó ti yé yín. Ẹni tó àwọn kan sọ pé Ọlọ́run á jẹ́ káṣírí ìtúta ló sọ pé àṣírí ò tí ì tú ń sìn. Àṣírí ti tú wọn kàn ń fight ẹ ní. Like I always say, Wùmí ò ní kò ní fi ìrẹ̀lẹ̀ kò ní fi sùúrù wẹ̀ wọ́n agídí ló máa ṣe wọ́ àti gbogbo àwọn tó wà ń bẹ̀ wọ́n máa ṣagídí débẹ̀ ni. So ẹ má jẹ́ kí àwọn èèyàn kan sọ fún yín pé you are not a father àbí kíníkan ó wá ń get yes ẹlẹ́ran ara ni ó máa get closer ó máa get ẹ máa feel it but ibi tẹ́ ń lọ ni mo fẹ́ kẹ́ dojú nípa àgbélébùú tẹ́ ń wò ni mo fẹ́ kẹ́ máa wò. And I'm going to say this to gbogbo àwọn tó ń sọ̀rọ̀ wípé Joseph Aloba ṣé kò yẹ kó wá ọmọ ẹ̀ lọ orí àwọn kan yìí orí yìí máa yí tẹ́ máa fi kú mi o. Torí ọmọ 5 years kan lọmọ tó ń tí ọ̀rọ̀ èyí ṣẹlẹ̀ sí tí kò ní àní gbọ́ pé bàbá máa náwó dọwọ́ ọmọ òun lọ́rùn. So Esther, ẹ má worry, like people have been saying, ẹ̀wẹ̀ yín yíwò, people are many behind me. Tẹ́lẹ̀ tó bá yẹ pé wọn kì í rí justice lórílẹ̀-èdè Nàìjíríà, lélẹ̀ a máa rí gbogbo delay tá à ń rí nínú ọ̀rọ̀ yìí táwọn èèyàn máa ń follow àwọn prophecy tó máa ń jáde ẹ má ti mọ̀ pé ọ̀rọ̀ yìí Ọlọ́run ti sọ sẹ́yìn kó òun máa fi àṣírí àwọn alágbára orílẹ̀-èdè Nàìjíríà because ẹ̀sìn ni gbogbo wọn ṣe o tó fi dé orí presidency lẹ́yìn tó kéré jù nínú gbogbo cabinet Nàìjíríà ẹ̀sìn ni gbogbo wọn ṣe o. Àwa nìkan kọ́ Nàìjíríà kọ́kọ́ ló wò wọ́n gbogbo orílẹ̀-èdè ló wò wọ́n tó bá bọ́lẹ̀ lórí ìbò fún àyẹn wọ́n ṣe fẹ́ ṣe afẹ́mọ́. Àwọn ìṣẹ̀dá kan wà tí wọ́n bá wá sáyé wọ́n máa ń gbé ogún wọ́n á fi ogún lẹ̀ fáwọn ọmọ wọn wọ́n á fi ogún owó wọ́n á fi ogún ọrọ̀ lẹ̀ fáwọn wọn. Ṣẹlẹ̀ àwọn kan wà ogún ni wọ́n fi lẹ̀ fáwọn ọmọ wọn. Kò dẹ̀ sí bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà kò sórí ìgbàgbọ́ táwọn ọmọ wọn lè gbé gbogbo nǹkan táwọn pẹ́rẹ́ǹtì wọn ṣe sílẹ̀ wọn máa jẹ́ mi ò ní sọ jù báyẹn lọ. Ẹ ṣe sà Ọlọ́run àdúró tì. Shutting down the light. Okay.
Yes, I'm here. Thank you so much for the opportunity. I would like to ask two. Okay. Okay. Maybe we should just have one or two things to Thank you so much once again. I would just like to ask Baba two questions. I can sir. Sir. Ekale. Yes, Ekale. Um, Ṣé ẹ gbọ́ mi First dáadáa? question. Yes, sir. First question, Miss Mongboyin Dada Mongboyin. Okay. Mr. Big One said there is a report that was given to after is it that there is no duplicate of that report when you go to the hospital, or the hospital does not have maybe no computerized like ṣé kò sí lórí duplicated lórí wọn kò lè fún yàn report káwọn má ní personal copy. To be given everything is going to, but they've asked them to come. But the nurse also say that okay, they were given that report. So the reason why that report, why they did not give to Baba Mohbad, DJ Bami, according to them, who happened to be second in command, the lawyer too, who happened to be the lawyer of Mohbad, they will come and tell the whole world, they will come and tell the court the reason why that report, that medical report that given to them were being hide, why they kept that report. You see that the hospital has stated everything that happened, and then the whole world see it. It is going to cause another thing. Nobody knows, because to me, who happen to be Mohbad wife, for both to be the first front fighting justice for your husband. You claim they've killed him. Who are the people that kill him? You're claiming that they've killed him, but the evidence that's supposed to show to the whole world, who are the people killing? You are hiding it. The question I pose to people who is supporting you is that why are you going in this direction? Why are you lying? So that puts answer to the first question, and then to the second question. Baba has said that in zone 2, if zone 2 police are like other police, it could have been a bit better, because environment case, it was started in zone 2. At the end of the day, when they took it back to Panti, anything that they took to Panti, forget about it. When it comes to issue of Mohbad, forget about it. It will disappear into the thin air. IG will not say he doesn't know what is happening. The commissioner of police of Lagos State, he won't say he doesn't know what is happening. Look at the case of this, what's it called? The case of this perjury. The case of this black. You know, they've taken it back to Panti. At the end of the day, naturally, we see we don't know what is going to happen to that, because we are less concerned about that, because that case is not involved. I rest my case for now. Thank you so much. Mr. Moore, we would like to add into what you just said. To the effect that the one as Mohbad's partner and not wife. Daddy Ekale, sir. God bless you, sir. Ekale ma. Ọlọ́run á túbọ̀ máa dáàbò bò yín, sir. We all love you. Àmì Jésù. Gbogbo òkè ìṣòro tẹ̀ ń jò tẹ̀ ń fojú kan sìn, Ọlọ́run á sọ di pẹ̀lẹ́, sir. Ọlọ́run á dẹ̀ fún yín ní
grace and ability to bear it, sir. Joy unspeakable will be your portion in Jesus' name. God bless you, sir. You are loved by everyone. Thank you for all you are doing, sir. Thank you, Daddy. Bye, sir. Yeah. Sir. Bye. Thank you. Okay. Good evening, sir. Our Hebu Daddy Mohbad, the Emperor of the Lord, Mr. Muiwa Murinyisa, my able, gentle and brain Senator Ish, my barrister, Mr. Tarzan. I see everybody. Emi mande tologun ni sir. This is Olori Aloba 1. Tibobo UK. Yes. Wow. You're welcome. Me, I've come. Emi o kin wa pẹ̀lú ojúbọ̀rọ̀. We don't want to know anybody to ban ṣe nǹkan tó ban ṣe. We don't want anybody to do his own. Ẹni tó mọ̀ ẹ bá ti kú, òun ni kó jàjà Mohbad. Òun ni kó spear battery. Ẹni tó mọ̀ ẹ bá ti kú, kó má bá wa dojú òpó rú. Àwọn police informants kó má bá wa dojú òpó rú. We know what they are doing. They get the information and they sponsor the information. Wọ́n mọ ibi tí wọ́n ń tà sí. I'm saying it loud and clear now. I am saying it. Come and go. Omotushe wa. We are over 1 million here. Hearing now. Stay off this justice for Mohbad. Oro tẹ́ ń gbé kiri yẹn la máa fi lé yín jáde. A fi lé yín jáde tèfètèfè ni. You cannot come and spoil what we have started 2023 for us. We have 5 elements. In this justice for Mohbad. In which DNA tí bàbá ọmọ fẹ́. Bóyá ọmọ fi ọmọ sílẹ̀ sáyé lọ. We have autopsy and toxicology. DNA àwọn tọ̀hún wọ́n ní wọ́n believe in it. Autopsy wọ́n believe in it. Sanshitu, our Hebu barrister, wọ́n ní wọ́n believe in him. He doesn't believe in Baba Mohbad himself. Wọ́n believe nínú phone forensic. The inquest. Wọ́n believe in it. Wọ́n jà sọ́nà bẹ̀rí. And they are crying more than the breed. As if pé àwọn ni wọ́n bí ìlérí Olúwa. 50 people or more than that were living in that house. Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú wọn. Àfi bí wọ́n ti rí kọ́ máa wá CCTV káàkiri. Kọ́ máa punch information, kọ́ máa punch evidences wá káàkiri. I am saying it to you today. Stay off this justice for Mohbad. Àtòfojú ẹ̀ gbolẹ̀. Àfẹ́ni tí ọba ti ní tìjú nìkan. Some people will stay in their diaspora. Wọ́n rán ẹníṣẹ́ burúkú ìwọ náà jẹ́ kiri. Tán bá ti fún yín lówó, you don't know mọ́wọ́ tún yín yàtọ̀ sí tòsí. Stay off this justice for Mohbad. Pé náà Ọlọ́run tó jó yín. Stay off. We don't want you. Gbogbo play game yín tẹ̀ ń play. I've told you. Àwa kan, I'm not a host. Débi tí màá ti sọ pé bring one lion, bring one délé Àmọ̀tẹ́kùn. I am not for that. I am here to fight for justice for Mohbad. Àwọn NGO woman rights activists tó ṣe pé wọn kì í jà fọ́tọ̀ ọmọ ènìyàn àfẹ́tọ́ ikú wọn àfi kán gbowó àfi ó máa la owó lọ. That is all they know. Some of us we can connect dots at the mobility and law. Please stay off this justice for Mohbad. Enough is enough. This man ó fẹ́ enjoy life. Ní tí ò bá rí justice fún ìlérí Olúwa cannot get his life. Please, Baba, and I want to assure you today, I need the human rights activists kankan. Àwọn ọmọlúàbí èèyàn lẹ ní ẹ̀dẹ̀ ti rí wọn. Tó ṣe wípé tẹ bá dé lẹ́ni wípé you need something, they are ready to do it, whatever anything we want. Please,
gbogbo ẹ̀yin tẹ̀lé ń bú bàbá òpin máa tó dé bá gbogbo yín stay off ọ̀rẹ́ ẹ̀sùn wá kàn dín nínú yọ̀ agbéṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí ẹ lọ́wọ́ pẹ̀lú àwọn tó pa Mohbad ni if care is not taken for you. Bàbá, God is with you and is fighting this battle. Ẹ rí pé tó bá ti ṣe bẹ́ẹ̀ ní pé kò sọ́nà mọ́ all of a sudden ọ̀nà àtúndé àtúyọ. Mr. Muyiwa, thank you very much for everything you've been doing for this man. Mr. Gures, I want to appreciate you. The perfect healing from above, God will grant unto you, and all the justice fighters tí wọ́n gba owó sápò ara wọn in an unjust way. I say I salute every one of you. Amen. And God will be with all of us. The justice we are fighting for is what we will get. Amen. Amarini. Torí pé bàbá yìí ó jẹ́ kápẹ́ńtà tí kò lówó ṣùgbọ́n ó lẹ́jẹ̀ lọ́rùn ọmọ ẹ̀dẹ̀ lẹ́jẹ̀ lọ́rùn wọ́n pa ìlérí olúwa gba ikú ó gba kó ọmọ àlè kan kú wọ́n ní ìlérí olúwa gba ọmọ àlè tó yẹ kí ìlérí ọmọ àlè kan kú ní ìlérí olúwa gbà kú àṣìbí pé kì í ṣe bàbá kan ló bí ìlérí olúwa àṣìbí pé kì í ṣe ẹ̀jẹ̀ kan náà ló rán nínú ayé ẹ̀. Because of that òun lọ́nà ṣe máa fi ojú gbogbo yín láti òkè ibikíbi tẹ́bá mo gbọ́ sí mo mọ̀ sí wọ́n fi kò mí létí wọ́n ti pa tọ́kọ́ tó sọ fún mi ṣùgbọ́n mi ò lè sòótọ́ all of you are going down for it. Torí pé Nàìjíríà kan náà ní gbogbo wa ẹ̀jẹ̀ kan dẹ̀ ló ràn ní vein every one of us either kini kan no fine if papa like am like that and if mama like am like that wọn ní kó bá wọn pa but girlfriend dẹ̀ ní ẹ you are nothing to him you are going down for it o opó ni ẹ opó ló pera ẹ wọ́n ló mọ̀ wọ̀n yẹn. Ìjọ tọkọ tèmi kú èmi ò I did not hide anything from his family. I carried his father along. Until now, Baba call me. They are my parents. Yeah, I still regard them as part of me. So, ẹlẹ́dàá Mohbad ó máa fight justice yìí fún wa sá. Ẹ jọ̀ọ́ ẹ kàn stay clear àwọn tí ẹ bá ti mọ̀ pé wọ́n bá yín ìrìn àjò lóòótọ́ ẹ yẹra yín fún wọn sà give them public disclaimer nobody should relate them with you they are not fighting for you they are not fighting for your son kan ṣẹṣẹ tí wọ́n síwájú we have a lot of less privileged people tí wọ́n nídìí àwọn èèyàn tó máa jà fún wọn tó lọ jà fún wọn thank you very much justice we are seeking for is what we get ní agbára Ọlọ́run ìṣẹ́gun dẹ̀ ní tiwa lórúkọ Jésù justice for Mohbad. Thank you, ma. Amen. I really appreciate you, ma. Thank you. Yeah. Bye. Thank you very much, sir. Good afternoon to you, Baba. Mo kí everybody tó wà lórí panel wa àtọ̀ wọn tó ń bọ̀. I greet every one of you respectfully. Baba, ọ̀rọ̀ mi ò ní pọ̀. Baba, mo ti wò, I have looked through all the mechanism of the law in Nigeria. And I have found that you have done everything that you are supposed to do. There is no need for you to be distracted right now. You have done all the things that the law have asked you to do. So continue to remain focused. I am just using this opportunity to encourage you. You have done everything that a citizen is supposed to do, that a father is supposed to do. All the inquests, you have been here. You have written the IG. You have sued government agencies and offices. Right? So, Baba, you have done the right thing. So anything that is left to be done is with the government. It's with the government, it's with the police. So every step that you take, we are following you. Every step that you are taking, we are with you. You are within the law, you are doing everything right. So Baba,
mo encourage yín pé kẹ́ Thank you, sir. Kò sọ̀rọ̀ tí mo fẹ́ sọ láti ẹnìkan wà níbẹ̀ yẹn tó ń lo fóònù kan ó tan tiktok lẹ̀ nínú kó yí lọlẹ̀ ọkọ̀ lọ́gà kúrò lórí tiktok ó ń lọ́gà ó ń ẹ̀kọ́ ó lọ́gà ọ̀tọ̀ ẹ̀ṣà and ẹjọ́ ẹ jẹ́ ká manage time so that dájú àdé attend to more people it's almost 9 ẹ ṣe gan God bless you sir you can drop me. Okay, good. Thank you. I want to whether to speak in English or whether to speak in Yoruba. My network is playing up. I hope you are hearing me. You're welcome. Okay, I want to greet the Emperor Joseph Oluwabamiwo himself. You're welcome. Our attorney with all the power in his hands, Mr. Famuyiwa Ayub. All the panelists as well as everybody on the comment section, generals and gladiators. Well, you knew it, that all of us, including the emperor himself, we were at the coroner inquest on Friday. So when he was invited over to Zone 2 on Monday, he had to wait till this time, I presume so that he can give us updates. And of course, we have seen what has happened. Please, I want to say this to everybody. I beg you by the mercies of God. Stay where you are. Stay with Joseph Oluwabamiwo and stay with God. Because assuredly we will get justice. I want you to know so. Please, the people that are contributing money, ẹni ò sanwó fọ́lọ́run ó sanwó fẹ́ṣù ọ̀nà kan ni wọ́n gbà sàndá mẹ́wàá èwo wá ní ti yín. Ẹni rẹ́sẹ̀ wèrè tí ò bá bù ṣé tọlọgbọ́n ló fẹ́ bù ṣoògùn ní ẹ̀wà gbọ́. The only thing is that we will use this platform like Mr. Aloba had done to let the people know that this is what is running, so that some people will not be thinking they are wise in their own conceits. So please, ẹ lọ fọkàn balẹ̀, everybody. I'm sure we are not agitated, are we? I definitely know that we are not agitated because a máa gba ìdájọ́ yẹn. At the last coroner inquest, there are people coming over. The doctors of both hospitals, the driver will come, the independent pathologist also will be coming. So what do we really have to worry about? I really don't know. Talaja tó ń gbó, tá ń wò. Please, I beg you. Tiwa ni wípé ẹni tá a dúró tì káàárẹ̀ ó má ṣe. And that is why we will continue to pray, because you cannot put something in God's hands and be checking on him whether he still have it in his hands. Ọwọ́ Ọlọ́run la gbé ọ̀rọ̀ justice for Mohbad sí. Ọlọ́run tó dẹ̀ máa ṣe náà parí ohun ló wà lẹ́nu iṣẹ́. We have said it repeatedly that àtijọ́ táṣọ àti kòkó wọn ti jáde ní tábò mọ́lẹ̀ ti bàjẹ́. So please, ẹ jẹ́ kí gbogbo wa ká pọkàn pọ̀. Sir, I want to assure you again and again, God is here. And of course, àwọn èèyàn tó ti fúnra rẹ̀ gbé dìde wọ́n wà nínú ìrìn àjò yìí. Àárẹ̀ gbọ́dọ̀ ṣe yín. A ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé yes, ọkàn ènìyàn á káàárẹ̀ lóòótọ́.
ṣùgbọ́n téèyàn bá ti wá wò ó wípé balógun ọkọ̀ òun ni Jésù kí la máa wá páyà fún. I have allowed many people to come up, do you understand? So that we can allow them ask questions. But they keep coming to encourage you. And definitely that is my own assignment as well, sir, to encourage you. Jésù ní balógun ọkọ̀, àwa ò lẹ́rù kankan tó máa bà wá. A nípayà kankan, ọkọ̀ wa ó gúnlẹ̀. Olúwa ti wà àti ní